Everybody knows my daddy. Pe won ti bi yin sinu sese. Ise segun ni won bi mi si gba ti won dese ntaye mi gan won ya so yin fun mi. Emi ni mo lo si school pe ngbodo kawe mo ise segun yen. But for today I thank God. Oye wo le wa jenu. Segun yen emi ni Oluwo segun ti ilu Odogwu. Iyen so fun wa. E mo gbe ti ilu la wa mo. Ṣùgbọ́n ó dá táwọn ara lé rí ń pé ẹ tún wá jẹ ṣe mọ nǹkan tí wọn mọ tẹ́lẹ̀ ni wọ́n padà mọ̀ báyìí. Bẹ́ẹ̀ni èmi ni Oluwo Ìṣègùn. Oluwo Ìṣègùn. Odowa Odogbolu. Ní Odogbolu. Bẹ́ẹ̀ni Oluwo Ìṣègùn. Bẹ́ẹ̀ni èmi náà ni Ògbó ní Ìmùlẹ̀ Fraternity tìlú Odogbolu. So ti ṣé Ògbó ni ti Àwọ̀ Ìmùlẹ̀. Ìmùlẹ̀ kò ń ṣe ti Reformation. Kò ṣe ti torí inú ROF èmi ní ọ̀dọ̀fin ti pẹ̀lú. Bàbá ṣé triple chief ló yẹ ká máa pè yín ni? Kò sáwo tí mi ṣà belong sí àkànkè ń pààyàn ni. Bẹ́ẹ̀ni o, ẹ̀yin ò tẹ̀ pẹ̀lú Nìbàdàn o, ẹ ṣeun gọ́sà o, ẹ̀yin tí wàá tẹ wà nílé ẹ ṣáà ti ń gbọ́. Wọ́n bàbá ti invite yín kẹ padà wá mọ̀ wọ́n. Ìjẹ̀bú ò ń ṣe lóòótọ́ ti ń ṣe ka o. Àwọn bàbá tó ń tún jẹ̀bù ṣe nìyí gbogbo àkílẹ̀ jẹ̀bù àwọn nìyí àwọn dẹ̀ ni Oluremo Imosu. Ẹ ṣeun. September this is the Oluremo Imosu Odolowu Okun wa Odogbolu splash ń pè yín o. Àṣẹ Ìdùmàrè ọ̀fọ̀ Odogbolu ẹ ṣe ìyá mi ẹ máa bọ̀ láti Èkó láti London láti America ọba ń kiyin o Oluremo ọba ni o ọba ń kiyin o ẹ kí wọn ẹ kí àwọn ara lé ẹ kí ọba kí gbogbo ilé o Ayọ̀lá máa pàdé àti dídàmú. So bàbá wa kí ni nǹkan tí ẹ ti gbé ṣe nínú ìlú Imosu àti because a mọ̀ pé Imosu yẹn ó cover Okun wa àti Odolowu ìkan náà ni wọ́n bẹ́ẹ̀ ni sà. So ẹ jẹ́ ka ẹ yọ ọ̀nà náà ẹ fún wa sà. By professional nígbà tí mo lọ school plumbing work ni mo kọ. The technical school. Ilé ètò ilé o. Now bí mo ṣe jáde mo padà sílùú mi. Mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìlú. So every churches tó wà ní ìlú mi yẹn èmi ni mo ṣe omi tó wà níbẹ̀. Every mosque tó wà nílùú yẹn. Bẹ́ẹ̀ ṣe jẹ́ babaláwo tó ẹ tún ń lọ sí church. Gbogbo omi tí wọ́n ṣe ní ìlú yẹn ní ilé sọ ti church tó ń ṣẹ̀dá lẹ́lẹ́ ní àbáná. Gbogbo àwọn church irú ṣe Barnabas. Irú Catholic church. Barnabas ti gọ́vnà wa. Ètò ẹ̀ tó wá. Níjọ́ ṣe synod. Irú ṣe Barnabas school. Irú Paddy St. Philip school. Irú Montlétra níbi tẹ́mi ti jáde secondary school. Montlétra. Bẹ́ẹ̀ni tí mo ti jáde secondary school. Gbogbo ibẹ̀ yẹn irú mosque central mosque èmi ni mo ṣe gbogbo omi tó wà nù ẹ̀. That is one achievement. The second one is wọ́n á ní ta ló gbé sókè nílùú. Ó kéré ó sàn. Ẹni tí ó kọ́ iṣẹ́ ní ọwọ́ mi nílùú yẹn ó tó mẹ́ta. Ó tó mẹ́ta tó jẹ́ pé láti orí ọwọ́ mi kí n má dárúkọ wọn.